Good morning. Jíire bí ẹ̀yin èèyàn tèmi. Ẹ súnmọ́ bí o, ẹ bá mi pè Sanwó-Olú o. Ẹ bá mi pè Sanwó-Olú súnmọ́ bí o. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ìjọba Nàìjíríà yìí dájú ìjọba Èkó? Kí ló dé tẹ́ ń fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò? Àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé ìyá wọ́n gbìyànjú lórí ayé wọn tí wọ́n mọ̀ mú tọ́rọ́ kọ́bọ̀ wálé fún wọn. Ẹ pèsè iṣẹ́ fún wọn, ẹ pèsè oúnjẹ. Àwọn ọmọ tún ń túrọ́gù, ẹ tún lọ gbẹ̀mí wọn. Yorùbá èèyàn ló burú jù, ẹ bá mi gbà mí o. Wọ́n náà ti pààyàn o. Ìjọba Èkó tún ti pààyàn o. Ìjọba Sanwó-Olú tẹ́ ẹ bá lọ dìbò fún, ẹ má dìbò fún jagarodi o. Láì ní ìgbà tí jagarodi ti kó gbogbo wọn síbẹ̀, wo iye ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ Sanwó-Olú lásán lÉkòó. Lẹ́nu pé Sanwó-Olú ti dé gómìnà Èkó, ẹ wo iye ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ Sanwó-Olú. Ẹ má dìbò fún wọn o. Àwọn èèyàn ti jagarodi nìyẹn o. Ẹ má dìbò fún wọn o. Ẹ má dìbò fún Jagaban o. Ẹ gbọ́dọ̀ dìbò fún Tinubu. Ọ̀dájú ni wọ́n o, ọ̀dájú ni wọ́n. Ẹ wò yá yìí, mo fẹ́ kẹ́ bá mi wo fídíò yìí. Ẹ bá mi wo fídíò yìí, ẹ ṣeun. Ẹ gbọ́rọ̀ tí ìyá abiyamọ sọ, abiyamọ tòótọ́ tó jìyà lórí ọmọ tẹ́ fẹ́ kó jèrè ọmọ. Ẹ bá mi wo fídíò náà, ẹ ṣeun. Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o, nǹkan tá àti ìrírí la rí yìí o. Èrè àsí ní ojú Ẹlẹ́gbà road. Ọmọ ń bọ̀ láti ibi iṣẹ́, mọ́rúwá ló ń gùn, òun àtìyàwó ẹ̀ wà nínú òun àtìyàwó ẹ̀ wà nínú mọ́rúwá. Àwọn ọlọ́pàá mẹ́ta wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kó gbé mọ́rúwá fáwọn, bá wọn drag. Wọ́n dẹ̀ lù ú pa. Ọlọ́pàá mẹ́ta ló lù ú pa oní èrè àsí lọ́nà ojú Ẹlẹ́gbà road. Ẹ gbà wá ọmọ Nàìjíríà, ẹ dìde fún wa, wọn ò tún gbòkú lẹ̀ o. Wọn ò gbòkú lẹ̀ báyìí o. Gbogbo àwọn ará Àtìrẹ́ wọ́n ti bá wa lọ síbẹ̀, wọn ò gbòkú lẹ̀ o. Àwọn aráàlú rẹ́dì àti dáná sun station, wọn ò tí gbòkú lẹ̀ báyìí o. Ibẹ̀ la lọ lánàá àti jẹta, ọmọ tó ń bọ̀ wá, ọmọ kan ṣoṣo tí ìyá ìní nìyẹn tó ń bọ̀, tó ń jáde, èèyàn ló gbé mọ́rúwá fún o. Tinubu wájú station ẹni o. Tinubu ìjọba ló pa ọmọ mi o. Tinubu, Sanwó-Olú, ẹ gbà wá o. Ẹ gbà wá lọ́wọ́ àwọn ọlọ́pàá mẹ́ta tó pa Pọ́ọ̀lù o. Ẹ